o. Jí ọkàn tó ń sùn. Àkókò àdúrà àárọ̀ tó. Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀ lórí ayé rẹ̀ o. Kí Jésù wọlé. Ìwé Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 1. Ejò ṣáà ṣe alárìíkérekè ju ẹranko ìgbẹ́ ìyókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé òótọ́ ni Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà. Ẹsẹ̀ 2. Obìnrin náà sì wí fún ejò náà pé àwa máa jẹ nínú èso igi ọgbà. Ẹsẹ̀ 3. Ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn kí ẹ̀yin kí ó má bàa kú. Ẹsẹ̀ 4. Ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan. Ẹsẹ̀ 5. Nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà lójú yín ó là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó sì mọ rere àti búburú. Ẹsẹ̀ 6. Nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ àti pé ó dára láti wò lójú àti láti fúnni ní ọgbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ, ó sì fún ọkọ rẹ̀ pẹ̀lú rẹ̀, òun náà sì jẹ. Ẹsẹ̀ 7. Ojú àwọn méjèèjì sì là, wọ́n sì mọ̀ pé àwọn wà ní ìhòòhò, wọ́n sì já ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n sì dá ìbàǹtẹ̀ fún ara wọn. Ẹsẹ̀ 8. Wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run ó ń rìn nínú ọgbà ní ìtura ọjọ́. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà. Ẹsẹ̀ 9. Olúwa Ọlọ́run sì ké sí Ádámù, ó sì wí fún pé níbo ni ìwọ wà? Ẹsẹ̀ 10. Ó sì wí pé mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí nítorí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ẹsẹ̀ 11. Ó sì wí pé ta ló wí fún ìwọ pé ìhòhò ni ó wà? Ìwọ á ti jẹ nínú igi nì, nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ. Ẹsẹ̀ 12. Ọkùnrin náà sì wí pé obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun ló fún mi nínú èso igi náà, èmi sì jẹ. Ẹsẹ̀ 13. Olúwa Ọlọ́run sì bi obìnrin náà pé èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé ejò ló tàn mí, mo sì jẹ. Ẹsẹ̀ 14. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé nítorí tí ìwọ ti ṣe èyí, a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́. Inú rẹ ni ìwọ máa fi wọ́, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ máa jẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ẹsẹ̀ 15. Èmi ó sì ta ọfà sáàrin ìwọ àti obìnrin náà, àti sáàrin irú ọmọ rẹ àti irú ọmọ rẹ. Òun ó fọ́ ọ ní orí, ìwọ ó sì pa ní gìgísẹ̀. Ẹsẹ̀ 16. Fún obìnrin náà ni ó pé èmi ó sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀. Ní ìpọ́njú ni ìwọ ó máa bímọ. Lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, òun ni ó sì máa ṣe olórí rẹ. Ẹsẹ̀ 17. Ó sì wí fún Ádámù pé nítorí tí ìwọ gba ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, a fi ilẹ̀ bò nítorí rẹ̀. Ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ lọ́jọ́ ayé rẹ gbogbo. Ẹsẹ̀ 18. Ẹ̀gún òun òṣùṣù ni yóò máa hù jáde fún ọ, ìwọ ó sì máa jẹ ewéko ìgbẹ́. Ẹsẹ̀ 19. Nínú ògùn rẹ ni ìwọ ó máa jẹun títí ìwọ ó fi padà sí ilẹ̀, nítorí inú rẹ̀ lẹ àti mú ọ wá, erùpẹ̀ ṣáà ni ìwọ yóò sì padà di erùpẹ̀. Ẹsẹ̀ 20. Ádámù sì pe orúkọ aya rẹ̀ ní Éfà, nítorí òun ní í ṣe ìyá alààyè gbogbo. Ẹsẹ̀ 21. Àti fún Ádámù àti fún aya rẹ̀ ni Olúwa Ọlọ́run dá ẹ̀wù àwọ̀, ó sì fi wọ̀ wọ́n. Ẹsẹ̀ 22. Olúwa Ọlọ́run sì wí pé wò ó, ọkùnrin náà dàbí ọ̀kan nínú wa láti mọ rere àti búburú. Ǹjẹ́ nísinsìnyí kí ó má bàa na ọwọ́ rẹ̀, kí ó sì mú nínú èso igi ìyè pẹ̀lú, kí ó sì jẹ, kí ó sì yè títí láéláé. Ẹsẹ̀ 23. Nítorí náà Olúwa Ọlọ́run lé e jáde kúrò nínú ọgbà Édẹ́nì láti máa ro ilẹ̀ nínú èyí tí
àti mú un jáde wá ẹsẹ̀ 24. bẹ́ẹ̀ ni ó lé ọkùnrin náà jáde, ó sì fi àwọn kérúbù àti idà iná dé ìhà oòrùn Édẹ́nì tí ń jù káàkiri láti máa ṣọ́ ọ̀nà igi náà.